Ẹ pẹ̀lẹ́ o gbogbo ẹ̀yin ará ilé. Good afternoon once again. Our mothers and fathers, wherever you are, I'm saying good afternoon and good day to everyone. Welcome to the show once again today. Fún ẹ̀yin ará ilé, ẹ̀yin tèmi tẹ́ bá ń gbọ́ mi. Ẹ má bínú, ó ṣeé ṣe kó ṣe pé méjèèjì láti máa sọ papọ̀ lénìí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa. Nítorí pé mo láwọn olólùfẹ́ mi kan náà tí wọ́n ń tẹ̀lé mi tí wọ́n wà lórí TikTok tó dẹ̀ jẹ́ pé wọ́n kàn sí mi wọ́n ní kí ló dé tí mi ò máa kárí àwọn along tí bá ń ṣe live show pé kí n jẹ́ kó máa wà lórí TikTok náà. So mo ti wá ń gbìyànjú láti máa ṣe bẹ́ẹ̀ pé kí n máa kárí wọn along táwọn náà máa mọ̀ tá à ń sọ kó má máa jẹ́ pé ìṣẹ́pẹ́ ohun tá a bá ṣe kù ni wọ́n máa rí wọ́n láwọn náà fẹ́ máa wò live. Ìyẹn la ṣe ń gbìyànjú ló ṣe fà pé lẹ́lẹ́kọ̀ọ̀kan ẹ rí i pé mo lè máa sọ fífín ẹ má bínú ìṣe tàìtàìkún ìṣe ṣàfojúdi ẹ ṣeun gan ni ẹ kú àìbínú. Ẹ̀ẹ́dẹ̀ tá a fẹ́ ṣe kò ní pẹ́ àti pé pàápàá jùlọ mo tún fẹ́ fi ṣe àdánwò fún ohun tí mo ń lò tí mo fi ń ṣe ètò lọ́wọ́lọ́wọ́ yìí. Mo fẹ́ wo bí ó ṣe rí kí n lè mọ̀ bóyá màá máa lò lóòrèkóòrè àbí mi ò ní lè máa lò. So ẹ má bínú sí mi gbogbo bó bá ṣe lọ àti bó bá ṣe rí lóòrọ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò ẹ bá mi pín ètò ẹ pé gbogbo àwọn olólùfẹ́ wa ẹ pé gbogbo ẹni tó ń fẹ́ wa fúnre. Ẹni àtúntò bá ṣe wọn dé ǹjẹ́ mo kí gbogbo apáta mo kó nílé mo kálejò mo kí balẹ̀lé lọ́dẹ̀ yìí mo kí ìyálé lọ́dẹ̀ yìí mo kó yúnú mo káṣẹ́ ẹ̀dí o ǹjẹ́ mo kí gbogbo lọ́balọ́ba mo kí lóyè mo kí orí adé gbogbo mo ní yóò yẹ yín kò ní yẹ lẹ̀ láṣẹ Èdùmàrè. Elédùmarè á bá wa mú ró àròyìn lágbára. Adé apẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ irúkẹrẹ adókínní ẹ̀sìn ọba àjẹpẹ́pẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa tẹ́ ń rìn dáadáa tẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá yóò ṣe gòkè àgbà yóò ṣe lọ síwájú ẹ̀yin ni mo ń ṣàdúrà fún ìṣe àwọn ọ̀bàyéjẹ́ èèyàn tí ò gbèsè gbẹ̀gbà tí wọ́n kọ kí ọ̀sán dòru lójijì. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa Elédùmarè á bá wa wà pẹ̀lú yín adìyín àbáwá ròyìn lágbára. Fún àwọn tó sì ń ṣe ní ìdàkejì náà àṣeládùá fún wọn pé gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn omi ilẹ̀ Yorùbá epo ilẹ̀ Yorùbá àtàlẹ̀ Yorùbá tí wọ́n ń jẹ yóò béèrè lọ́wọ́ wọn gbogbo aburú tí wọ́n ń ṣe sílẹ̀ Yorùbá. Tó bá yẹ pé dáadáa náà ń ṣe táwa ò mọ̀ tí ok èèyàn kan sọ pé fọ́lùmù sà ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wò mí ẹ̀yin ará lé ẹ jẹ́ kí n mọ̀ tó bá jẹ́ pé fọ́lùmù yẹn ò dáa ẹ jẹ́ kí n mọ̀ ẹjọ́ ẹ sọ fún mi ṣé ó ní nǹkan tó ń ṣe fọ́lùmù yẹn ẹjọ́ ẹ jẹ́ kí n mọ̀ bó bá ṣe rí bó bá ṣe lọ lọ́dọ̀ tẹ̀yìn. Bí n bá ṣe tètè mọ̀ sí á ràn wá lọ́wọ́ lórí bí màá ṣe tètè tẹ̀síwájú nǹkan tí a fẹ́ sáré sọ. Ok ó dàbí pé èmi náà ti ń gbọ́ ó dàbí pé bóyá echo tó wà ní background yẹn lè sọ̀rọ̀ nípa ẹ̀. So ẹ jẹ́ kí n wo ohun tí a lè ṣe sí echo yẹn. Báyìí kọ́ ẹ jẹ́ kí n mọ̀ tó bá ti yàtọ̀ tí yàtọ̀ bá ti dé bá ẹ jẹ́ kí n mọ̀ ẹjọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa ohun tí mò ń lò tí mo fi ṣètò ìgbà àkọ́kọ́ tí mo máa lò lélẹ́yìí tó ó ṣeé ṣe kó fẹ́ rí bẹ́ẹ̀. Ẹ̀yin ará lé ẹ jẹ́ kí n mọ̀ ẹ jẹ́ kí n mọ̀ tí yàtọ̀ bá ti wà ń bẹ̀. Okay, the echo in the sound. Okay. So mo ti ń gbìyànjú àti ṣe àtúnṣe sí i mo nílò kẹ́yìn náà jẹ́ kí n mọ̀ tó bá ti tí echo yẹn bá ti lọlẹ̀ mo fẹ́ mọ̀. Ó dàbí pé echo yẹn ti lọlẹ̀ àbí?
echo yẹn ti lọlẹ̀ àbí? Ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́ ẹ tètè dá mi lóhùn tó bá ṣe pé echo yẹn ti lọ sílẹ̀. Ṣé a lè tẹ̀síwájú báyìí? Ṣé echo yẹn ṣé ó ti better? Ṣé a lè tẹ̀síwájú nísìnyí? Ṣé echo yẹn ti better? Okay, ẹnìkan ní ó better now. So for my viewers on TikTok, please bear with me for a moment. I'm trying to adjust my volume because I have people watching me on YouTube and they are complaining about the echo in the voice. So I'm trying to adjust the volume and make sure that I carry everybody along. So please, I want you to bear with me. I appreciate you all. What about now? Ẹ̀yin ará lé, okay, ẹ jẹ́ kí n mọ̀, ṣó ti better báyìí? Ṣé àtọ̀ ti wà ń bẹ̀? Ṣó better báyìí? The earlier the better. Okay, bàbá mi Ṣọlá T, wọ́n ní it is better now. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Bàbá mi Adéwálé Awóṣẹ́gun, bóyá kẹ́ ẹ check lọ́dọ̀ yín. Because létí mi èmi náà rí i pé improvement ti wà, pé ó ti yàtọ̀. So, like I said, I think it's a little bit better now. So, please bear with me. After the show, I'm going to go ahead and make adjustment on the volume and work on everything. But just for the sake of our time, I'm going to try my best to speak up. Just bear with me and let's manage this for this show for right now. I promise you on the subsequent ones, we will take care of that issue. Ẹ má bínú, ṣé ti mọ̀ pé one man show ni, èèyàn kan náà ló ń ṣe gbogbo ẹ̀. Ohun tí àwọn olórin Fújì máa ń pè ní ìlú mẹ́ta èèyàn kan ṣoṣo. Eléyìí jù ìlú mẹ́ta lọ, so ẹ má bínú sí mi. Now, okay, wọ́n ló fi ẹ̀ now. Thank you, sir. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò. Ẹ kújọ́ mẹ́ta, ẹ sì kú déédé àsìkò yìí. Inú mi dùn láti rí gbogbo yín, mo mọ̀ pé inú tiyín náà dùn láti rí mi. Mo ṣe ládùúà, Elédùmarè adílé àti ọ̀nà oníkálukú yín mú. A máa ríra wa ní gbogbo ìgbà. A ní pẹ̀dín, a sì ní sánkú láṣẹ Èdùmàrè. Ọmọ ìtọ́wọ́ ń kọlà kú, ọmọ ò ní kú mẹ́nikẹ́ni nínú yín lójú, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Àtẹ̀mí tí mò ń ṣàdúrà náà, àtẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, àti gbogbo ẹ̀yin ará ilé tó kù tẹ́ padà máa wo ètò yìí tó bá yá. Mo kí gbogbo wa. Mo ní a kú bójú ọjọ́ ṣe rí, a sì kú bí gbogbo nǹkan ṣe ń lọ. Ó ṣeé ṣe lórí ètò tòní, kò sẹ́ni tí ò kàn, gbogbo wa ló kàn. Àtẹni tó ń gbé orílẹ̀-èdè Amẹ́ríkà o, àtẹni tó ń gbé orílẹ̀-èdè mi o, àti àwọn tó wà ní ilé ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, torí ọmọ Yorùbá lèmi. Gbogbo wa lọ̀rọ̀ yìí kàn, lóòótọ́ ni. Lóòótọ́, àwa làwa ń gbé bí. Àwa ni ó dàbí pé tán bá ní nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ àbí nǹkan kan ó ṣẹlẹ̀ ń bí. Àwa ni ó dàbí pé ó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n tó kàn jù. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa la ní mọ̀lẹ́bí káàkiri àgbáyé, pàápàá jùlọ àwọn ẹbí wa lọ́pọ̀lọpọ̀ wọ́n wà ní ilẹ̀ Yorùbá. So àtìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ti wá gbọ́ wípé wọ́n náà fẹ́ dìbò l'Amẹ́ríkà, àwọn ẹni tí ó díje lábẹ́ àwọn Republican pé ó sọ pé òun máa ṣe báyìí, pé tóun bá ti wọlé, gbogbo àwọn tí ìsọmọ ìlú àwọn ò lé wọn. Àwọn míì gan tó níwèé gan, àwọn á gbàwé lọ́wọ́ wọn, àwọn á lé wọn. Oríṣiríṣi la ti gbọ́, oríṣiríṣi la ti rí, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti ń sọ. Ṣùgbọ́n tọ̀, bí Ọlọ́run bá ṣe ní nǹkan ṣe máa rí ló ṣe máa rí. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ lórí ètò kan tí mo ṣe láìpẹ́ yìí láì jìnnà fún ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá rántí. Mo ní ẹ má jẹ́ àfòyà, ẹ má jẹ́ àbẹ̀rù, ẹ má jẹ́ àyọ̀ra wa lẹ́nu. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ jẹ́ a wá máa ṣe àdúrà kan pé gbogbo bó bá ṣe wù kó rí lákòókò yìí nínú ohun tó wà ńlẹ̀ yìí pé àwa ò rí tiwa ṣe, aburú kankan ò ní kàn wá, aburú kankan ò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa.
kò ní ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ wa, kò ní ṣẹlẹ̀ sí ẹni tá a súnmọ́. Ṣùgbọ́n ohun tó ṣe kókó ni pé wọ́n ní as you lay your bed, so you lie in it. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. As you lay your bed, as you lie in it. Nítorí pé kí ni? Ẹ má jẹ́ àtanra wa jẹ. Ọ̀pọ̀ ti balẹ̀ jẹ́, ọ̀pọ̀ ti ṣe oríṣiríṣi nǹkan àṣemáṣe. Ọ̀pọ̀lọpọ̀ ó ti tọwọ́ bọ ohun tí ò yẹ kán tọwọ́ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti hùwà tí ò yẹ kán hù. Tó fi jẹ́ pé nínú ohun tó wà ńlẹ̀, nínú ohun tó ń ṣẹlẹ̀, nínú ohun tó ń lọ lọ́wọ́, ó di dandan kẹ́rù máa bà wọ́n pé ṣé ohun tó ń sọ yìí ṣé kò ní kàn mí, ṣé mi ní sínú àwọn tó ń sọ. Ó di dandan. Iṣẹ́ ọwọ́ wọn ló jẹ́ kán máa rò bẹ́ẹ̀. Iṣẹ́ ọwọ́ wọn ló jẹ́ kẹ́rù máa bà wọ́n. Ìyẹn lápá kan fáwọn kan. Ṣé wá rí àwọn kan tún wá wà tó jẹ́ pé afẹ́ ajẹmáfẹ́ ayó ni wọ́n, kẹ́ni má ní karambà ní èèyàn ni wọ́n. Tó yẹ pé wọ́n sí ń bí o, wọ́n sí ń bí. Ilé làwọn wà. Wọ́n wà nílẹ̀ Yorùbá àbí wọ́n wà Nàìjíríà. Tó jẹ́ pé inú wọn ò dùn sí bó ṣe wà ń bí. Tó ń rí jẹ, tó ń rí mu, tó ń rọwọ́ mú lọ sẹ́nu. Inú wọn ò dùn sí Adé Ọmọrẹ̀jì. Check your own volume, please. Check the volume on your side, at your hand there, just to be sure. Because I think it's a little bit better now. I can tell from here. So check your volume on your end. Now, gẹ́gẹ́ bí ẹni tí mò ń sọ, àwọn kan wà, afẹ́ ajẹmọ́fẹ́ ayó tó ń fúnni lóko dé ọ̀pẹ̀ro. Inú wọn ò dùn sí bó ṣe ti wà ń bí tó dàbí pé òun rọ́wọ́ mú lọ ẹnu. Tó ń gbúrò ẹ̀ pé bóyá òun ṣe dáadáa. Ìgbà tán ti wá ń gbọ́ pé wọ́n ní Trump sọ pé òun máa ṣe gbá òun máa ṣàwo, inú wọn ti ń dùn pé ẹ tiẹ̀ bá wa lé wọn wálé, wọ́n lé yẹn náà wálé. Àjọ wa máa fìdí lura wa ń bí. Ṣó rò pé òun gbọ́n ni, ṣó rò pé òun better off than us. Àjọ wa ń bí ni. Then fún àwọn olóṣèlú kan náà nílé, for some politicians back home, especially, okay, thank you Baba Aṣọlá, ẹ ṣé gan ni mo dúpẹ́. Thank you so much. Especially for some people back home that are politicians, that are not happy the way we have been challenging them, the way we have been making them work for their money, the way we have become the way we have become their nightmares because of what we are bringing out on social media. You know, they believe they can control the people back home in Nigeria. But for those of us that are staying abroad, they don't have any control. There is no way for them to gag us or to say, okay, we are going to harass you or we are going to be chasing you all around until you're scared and you stop talking about us. So they are so happy when they heard that. Oh, okay, that would be a good development. Let them deport all of them back home so that we can control them. And our secrets will not be leaked on social media anymore. We will be able to harass them. We will be able to gag them. And then we can do as we like. We have those. Then you have the ones that, even some of them might be some members of your family that are happy to hear that somebody said they are going to deport everybody, not minding your status, because they are not even happy that you are doing well. But we have these other people that I'm going to categorize as well-wishers, mostly elderly people, old men and women back home that have always been praying for you, that always want you to progress because they are happy. And they are also using you as a point of contact to pray that their own children will attain such height, or their own children will be able to make headway in life, that are now concerned. All of them are now living in fear, thinking what will happen. Let's thank God for most of you. Let's thank Eledumare for most of you that have been, thinking and looking back and doing something for the elderly people back home. Both the ones that you knew and the ones that you don't know. Both the ones that are related to you and the ones that are not related to you. But you're always asking about them because you know them before. And you're always looking after them, asking about their welfare. No matter how little, whatever you are giving them, this is the time now.
Because I can tell you categorically, these people care about you and they are concerned about you, because I cannot tell you how many calls I've received from back home from some elderly people asking me, what is the situation? What is going on? Is it true? We're seeing all these videos that people are posting that Trump said this, Trump said that. They said they are going to deport all of you. They said some of you, those of you that have your citizenship, they are going to denaturalize you. They are going to revoke your citizenship. They are going to send you back home. And for the people that are perpetrating all these evil acts, either knowingly or unknowingly, if you don't know, you are putting a curse on your own head. You are putting a curse on your generations unborn, because you are making all these elderly people run helter-skelter. Even some of them that have children abroad and those that don't, they all felt concerned that nothing bad should happen, because most of them understand that most of the money that is flowing back home into that economy is coming from the people that lives abroad. And they are concerned that if the government is not good, if we don't have any job, we are not getting our retirement entitlement. But these are the people helping us. What's about to happen to them? What are we going to do about this? So, to all these elderly men and women, I'm telling you categorically right now, please, stop disturbing yourself. Don't run helter-skelter. Don't be scared. And don't let anybody give you high blood pressure. Yes, during the campaign, Trump said a lot of things. Yes, he won the elections. Yes, he won the election. Yes, it is possible he might go ahead and do what he promised to do. But one thing I want you all to understand is that sometimes people say stuff during campaign that they are not going to do. They just say it to deceive some people because they believe that's what those people want to hear. And since they need their vote, they can say that. Now, let's say he's going to do it. I want you all to know. That is why you have checks and balances in government, which has always been part of what I've been pushing, which has always been part of my point when I'm talking about certain issues back home in Nigeria, that where are the checks and balances? What stops somebody from waking up one day and saying, because I'm the governor, this is what I'm going to do to the people living in this area? Where are the checks and balances? I'm talking about back home right now, that stop a soldier, a military man, because I'm still coming to do a video on something that happened recently. I know most of you probably already seen that video where these young couples were beaten by the military men, all because they claimed that these guys overtook their convoy. And the guy was asking, I heard him in the video asking, where, when did I overtake your convoy? You can see how they beat that man black and blue. I'm coming back to talk on that. Yes, I'm coming back to do a show on that. But let's continue with what we came here to do. What I'm trying to do today, which for my viewers on TikTok, please, if I switch back to Yoruba language, I want you to forgive me, pardon me, because most of the people I'm trying to address today, they are elderly people. Some of them really don't understand all these big words we're throwing around. So, fún ẹ̀yin ìyá wa tẹ́ wà nílé, ẹ̀yin ni mò ń ṣe ètò yìí fún láti fi yín lọ́kàn balẹ̀ pé gbogbo àwọn fọ́nrán tẹ́ ẹ rí tí wọ́n ń jù káàkiri tán sọ pé Trump sọ gbá, Trump sọ àwo, then gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí táwọn kan ń dunnú, then táwọn kan ń banú jẹ́ pé wọ́n ní wọ́n ó da gbogbo èèyàn padà sílé, àtẹni tó ti níwèé tó ti dọmọ onílùú, àtẹni tí ò tí ì di pé wọ́n ní wọ́n máa gbàwé lọ́wọ́ wọn. Mo fẹ́ jẹ́ kí ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹni tí ò jẹ gbì kì í kú gbì. Ó ṣeé ṣe ẹni tó ṣe ìpolówó ògbò tó ní tó bá ti wọlé òun ó dá àwọn èèyàn padà. Ó ṣeé ṣe kó ṣe, a sọ pé kò lè ṣe, a dẹ̀ sọ pé kò ní ṣe.
ṣùgbọ́n ara ohun tá a ti ń pariwo látijọ́ ẹ nìyẹn pé nínú ìṣèjọba ó yẹ ká lóhun tó ń jẹ́ pé ìjánu tó lóyìnbó ń pè ní checks and balances torí tẹ bá wò dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ràn kan máa ní àwọn ń ṣe àyálò ètò ìṣèlú ti tàwọn ẹni ẹlẹ́ni wípé òun ló dáa jù ṣùgbọ́n nínú àyálò yẹn ẹ rí i pé àṣìlò làwọn máa ń ṣe wọ́n máa ń ṣìlò ní gbogbo ìgbà nínú yíyá nǹkan lò alóhun tí wọ́n ń pè ní executive arm of government àbí a ní the judiciary arm of government right àbí bẹ́ẹ̀ kọ́ ni ẹ̀yin èèyàn tẹ́ wà ń lé ẹ jọ̀ọ́ mo fẹ́ mọ̀ pé mò ń carry yín along ẹ máa dá mi lóhùn mo nílò láti rí i pé ẹ wà pẹ̀lú mi pé ẹ dẹ̀ ṣì ń gbọ́ mi dáadáa ṣé ohùn mi ṣì ń jáde dẹ̀ ṣé kò yẹ kó mọ́ fún ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé ẹ kò. mo ń retí o so bí mo ṣe ń dúró dè yín a ní ẹ̀ka àwọn tí wọ́n ń ṣe ìjọba a ní ẹ̀ka àwọn tí wọ́n ń ṣe òfin a dẹ̀ ní ẹ̀ka àwọn tí wọ́n ń gbé òfin yẹn tí wọ́n ń gbé dúró so ohun tí mò ń sọ yé wa ìdí tí ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta fi wà ni pé wọ́n ṣètò wọn síbẹ̀ bàbá mi Ọláwálé Àlàbí wọ́n sì ń sọ pé kí n chẹ́ẹ̀kì fọ́lùmù yẹn mo tún ti wo fọ́lùmù yẹn it seems to be okay from my hand here. látọ̀dọ̀ mi ń bì báyìí ó ń show pé everything wà okay ẹ bá mi tú wò lọ́dọ̀ yín ó ń show lọ́dọ̀ mi ń bì báyìí pé everything wà okay. okay alàgbà Sham K Adésànyà wọ́n sọ pé loud and clear so bàbá mi ẹ bá mi check lọ́dọ̀ yín ó ṣeé ṣe kó já tọ̀dọ̀ yín ni so gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ìdí tá a fi ní àwọn ẹ̀ka wọ̀nyí fún ètò ìṣèlú látọ̀dọ̀ àwọn ìlú tá láti ṣe àyálò orú àwọn nǹkan báyìí láti máa ṣèlú wa ó ní pé wọ́n ṣe wọ́n síbẹ̀ láti rí wípé èèyàn kan ò kàn lè déédé sọra ẹ̀ di kanranjọ́gbọ́n nítorí pé òun ti wà nípò agbára kó wá máa ṣe ohun tó wù lọ kó má sí ọ̀nà kankan tán máa gbà mú ó ṣeé ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan káwọn náà máa dọ́gbọ́n sí i kán máa fojú fo àwọn nǹkan kan fáwọn èèyàn kan tán bá wà nípò gẹ́gẹ́ bí irú ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọlé yìí tọ́pọ̀lọpọ̀ wa nígbàgbọ́ pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣe kò tiẹ̀ yẹ lẹ́ni tó yẹ kán jẹ́ kórúkọ ẹ̀ wà lára àpótí ìdìbò ó ṣeé ṣe kírú ẹ̀ ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣùgbọ́n okay bàbá mi Ọ̀sọ́sànyà Àbáyọ̀mí ẹ ṣé gan ni thank you so much I appreciate that so gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ ìdí nìyẹn tán ṣe ṣe àwọn ẹ̀ka kọ̀ọ̀kan wọ́n dẹ̀ ṣe nítorí pé wọ́n fẹ́ kí ẹ̀ka yẹn kó dá dúró kí ẹ̀ka kan kó má ní agbára lórí ẹ̀ka kan nítorí pé tí ẹ̀ka kan bá fẹ́ ṣìwàwù kí èkejì yẹn kó lè mú so pé rárá òfin wà tó de ohun tó fẹ́ ṣe so fún díẹ̀ yìí ni mo ṣe fẹ́ kí ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀yin ìyá wa ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ̀yin àbúrò wa tí ọkàn yín ò balẹ̀ nítorí ohun tẹ́ ẹ̀ ń gbọ́ nítorí àwọn fọ́nrán tó ń pín kiri tẹ́ ẹ̀ ń pè tẹ́ ẹ̀ ń sọ pé hey bó wá ní báyìí mo fẹ́ kí ẹ lọ fọkàn yín balẹ̀ àmọ́ ṣe rí gbogbo ẹni tó bá ti ṣe àṣemáṣe tó jẹ́ ti wẹ́ pé ó ti sọ̀rọ̀ ẹ̀ di ọ̀daràn tó ti sọ̀rọ̀ ẹ̀ di ọ̀daràn sílùú yìí tó sọ̀rọ̀ ẹ̀ di kanranjọ́gbọ́n ó ṣeé ṣe kí òfin padà gbé wọn ó ṣeé ṣe kófin padà gbé wọn gbogbo ẹni tó bá ti ṣe àṣemáṣe àbí ẹni tó jẹ́ pé bóyá bó ṣe wọ̀lú yìí látilẹ̀ wípé kò mọ̀ ọ̀nà tí ò tọ́ ni ó ṣeé ṣe mi ò sọ pé yóò rí bẹ́ẹ̀ but the possibility is there is every probability that such people could be affected at the end of the day bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe now ẹ ṣé bàbá mi Gbólúwàga Ládìtì ẹ káàbọ̀ sórí ètò ẹ kújọ́ mẹ́ta now fún ẹni tí ó wọlé lọ́nà tó tọ́
tó níwèé kódà tó ti dọmọ onílùú ṣùgbọ́n tóun náà ti ṣe àwọn àṣemáṣe kan ẹ jẹ́ n fẹnu bà bíi méjì ńbẹ̀ bóyá bí ẹni tó ti bá wọn wà nínú ìwà jìbìtì bíi pé àti hùwà lọ́nilọ́wọ́gbà tó ti hùwà jìbìtì tó ti di pé wọ́n mú ó ti lọ ṣẹ̀wọ̀n wọ́n wá filẹ̀ torí pé ó níwèé ọmọ onílùú lọ́wọ́ ṣùgbọ́n tí wọ́n bí sí ìlú yìí pẹ̀lú ohun tẹ́nì yìí ń sọ àti ìgbésẹ̀ tó ń gbé ó ṣeé ṣe irú wọn tó bá dá àárín kan ó lè kàn wọ́n lè sọ pé pàápàá jùlọ tó bá jẹ́ pé kì í ṣe ẹ̀kan ṣoṣo ló ṣerú ẹ̀ tí wọ́n mú tó ti di pé ó ṣe bóyá ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta tí wọ́n mú tán filẹ̀ ó ṣeé ṣe gbogbo irú wọn yẹn wọ́n lè padà kó wọn kán ní kán wá padà síbi tí wọ́n ti wá wípé àwọn ò fẹ́ wọn ń bíbà ẹ̀ mọ́ ó ṣeé ṣe ṣùgbọ́n ṣe rí gbogbo ẹni tí kò lẹ́bọ lẹ́rù tó wọ̀lú yìí tó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ó ṣeé ṣe o lè tún wá ní wàhálà bóyá lórí páànwá ọkọ̀ oní traffic ticket ṣebí oní traffic ticket ni wọ́n dẹ̀ gbé ẹ lọ lẹ́jọ́ ó ti ṣẹjọ́ ó ti parí ẹ̀ ìyẹn ò kì í ṣe wàhálà ó kì í ṣọ̀daràn àṣìṣe nìyẹn ó yàtọ̀ sẹ́ni tó ń jalè ó yàtọ̀ sẹ́ni tó ń ṣàfọwọ́rá ó yàtọ̀ sẹ́ni tí wọ́n ti fẹ̀sùn apààyàn àti nǹkan kan tán ti fi kàn ìyàtọ̀ wà ń bẹ̀ ṣàṣàlẹ́ni tó wà ń lù yìí tó ń gbé lù yìí tí ò ti ṣẹ̀ sófin pé à ń gbọ́kọ̀ láti ibì kan lọ síbì kan ṣàṣàlẹ́ni tó wà nílùú yìí tí ò ti nírú ẹ̀ṣẹ̀ yẹn irú ẹ̀yìn yẹn kọ́ ni wọ́n ń sọ irú yẹn kọ́ ni wọ́n ń sọ ṣùgbọ́n ẹ má gba ọ̀rọ̀ tẹnu tèmi ìwọ tó bá mọ àwọn agbẹjọ́rò tí wọ́n mọ̀ nípa òfin ìrìnrìn àjò láti lọ máa gbé ìlú mi ìyẹn immigration law ẹ kàn sí wọn ẹ jẹ́ kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn ohun tó ṣeé ṣe àti àwọn ohun tí ò lè ṣẹlẹ̀ ẹ jẹ́ kán ṣàlàyé fún yín nítorí pé ó tó àkókò kó ní kálukú fẹ̀dọ̀ sórí òróǹro ẹni tí ò jẹ́ gbèǹkú gbìn tó bá ti ṣọ̀daràn má jẹ́ èèyàn kankan gbé ẹlẹ́jẹ̀ gbóná kó wá máa sá kiri kó wá lẹ́jẹ̀ rúru má kú kí ikú tó dé pàápàá jùlọ tó bá sí nínú ẹni tí kú yẹn tó ń lé kiri má para ẹ kíkú yẹn tó dé má jẹ́ kí èèyàn kankan fún ẹlẹ́jẹ̀ ríru má jẹ́ káwọn èèyàn kan torí ìlara inúnibíni àti ìkanra má jẹ́ kán sọ ẹ́ dà láàbò ara lọ́jọ́ àìpé ẹ jẹ́ ká wá bọ́ sórí àwọn fọ́nrán tí wọ́n ń pín káàkiri tí ẹ̀ ń rí tí wọ́n play ẹ̀ tí ẹ̀ ń rí Trump ń bẹ̀ tí wọ́n ní ẹ wò Trump ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí Trump ṣẹ̀ṣẹ̀ sọ gbá Trump ṣẹ̀ṣẹ̀ sọ àwo mo fẹ́ sọ fún gbogbo yín bẹ́ẹ̀ bá ti rí àwọn fọ́nrán yẹn mo ti máa ń sọ fún wa tipẹ́ pé níbi tí ayé lajú dé yìí oríṣiríṣi nǹkan ló wà oríṣiríṣi irinṣẹ́ ló ti wà ok ṣe bẹ́ẹ̀mi lẹ́ ń wò tí mo jókòó yìí ṣe bíbì kan ni mo jókòó sí tí mo ti ń ṣe show tí mo ń ṣe studio yìí tí mo dẹ̀ wà nù studio ṣebí studio ni ṣebí kọ̀ǹpútà ni wọ́n fi ṣe gbogbo nǹkan tẹ̀ ń wò yìí ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ̀ wọ́n á rò pé inú ibi tí mo wà ni wọ́n ṣe gbogbo ẹ̀ tán ṣe gbogbo ẹ̀ sí báyìí rárá computer system ló ṣe gbogbo nǹkan tẹ̀ ń wò yìí èmi ni mo tó gbogbo ẹ̀ pọ̀ tó fi rí báyìí ṣùgbọ́n tí n bá sọ fún yàn tí mo mọ̀ pé kò mọ̀ ń pa ẹ̀ tí bá ní yes mo kọ́ kinní kan síbì kan inú ẹ̀ ló ń wò yẹn iye báyìí ló ná mi ẹni yẹn ò ní bá mi jiyàn yóò gbà bẹ́ẹ̀ lóòótọ́ eléyìí náà ná mi lówó gbẹ́ lómi tó bá wà ní ó lè máa lọ fojú wo pé mo ti ná owó ńláńlá kan tó ti pọ̀ gan-an pé èmi ni mo mọ iye tí mo ná iye tí n bá ní mo ná mo fi ṣe òun náà lẹ́ gbà pé mo ná ìyẹn ò já sí pé ẹlòmíì tí ò mọ̀ ń pa ẹ̀ tó bá fẹ́ ṣe ìyẹn ò já sí pé ṣẹ́wọ̀n pé torí pé mi mọ̀ ń pa ẹ̀ ohun tèmi ń ṣe òun ni ò ṣe ní nẹ́ẹ̀mí lówó púpọ̀ bí irúsìn téèyàn bá gbéṣẹ́ fún mi pé kí n wá ṣe fóun èmi ni màá sọ iye tí mo fẹ́ gbà fẹ́ nìyẹn mo lè gbowó ńláńlá lọ́wọ́ ẹ̀ kí n fi ṣe fún ìyẹn ò já sí pé torí pé mi lè ṣe fúnra mi mo mọye tí yóò ná mi ṣẹ́wọ̀n pé èmi mo ní nǹkan mi iṣẹ́ mi ni tí omi lè máa fi wé tẹni tó lọ gbààyàn tán wá bá a ṣe kí wá sọ pé iye báyìí ló ṣe ṣùgbọ́n tí mi ì bá sọ fúnyàn pé kì í ṣe pé wọ́n kọ́ stúdíò ńláńlá kan síbì kan o ni mo wá jókòó sínú ẹ̀ tí mi ì bá sọ fúnyàn pé lẹ́gbẹ̀ẹ́ kan nínú ilé mi ni mo ṣe ohun tí mò ń lò yìí sí ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ Yorùbá mi ò yé wa bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ohun tẹ́ ẹ̀ ń rí
tí wọ́n ń pín káàkiri yẹn. Mo máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo ní, when you see any video, try to concentrate and look at it. Make sure you focus on it right from the beginning up to the end. Number one, from the beginning, try to look on that video. If at all, at any point in time, on that video, you may see something like AI. Once you see AI on it, I want you to know that video is created by artificial intelligence. Somebody created it. Somebody put Trump's video on there with his lips moving and created an AI by typing whatever he wanted that video to be saying. I can do the same thing. I've done some of them, which, if time permits, I'll play some of them for you. You are going to see the man everybody know as Snoop Dogg advertising my page. I don't know Snoop Dogg. I didn't meet Snoop Dogg. Snoop Dogg didn't do any advert for me. I created it with AI. You are going to see Trump advertising Dr. Mike Ola Show TV. I never met Trump. Trump doesn't have anything to do with me. Trump doesn't know me. You are going to see our current president, President Joe Biden, advertising my page. Does that mean I knew Biden? Does that mean Biden is advertising my page? No. It is AI. Now, being somebody that knows about all this stuff, for somebody like me, there's a way I can create all this video and you won't even know that it's an AI. Because I will take away, I will cut away everything that will let you know that it is AI. But the question you should be asking yourself is, what has Trump got to do with Dr. Mike Ola that he will be advertising Dr. Mike Ola's page? What has Biden got to do with Dr. Mike Ola that he will be advertising Dr. Mike Ola's page? Or upon all the stuff going on in the world, why would these people have the time to be advertising my page? If you ask yourself that question, then you will know that something is not right, even if you don't see the AI. But like I said, if you pay attention to most of the videos, from the beginning, you will see it's written on there, created by AI. And we have different type of platforms or programs that are artificial intelligence. You have Parrot, you have several other ones. Name it. Name it. Some of them you can subscribe to them. So yẹ pé ẹ̀yin gangan fúnra yín ẹ lè darapọ̀ mọ́ kíní yẹn ó níye tẹ́ máa san. Tó já sí pé tẹ́ bá fi create anything kò ní gbé logo wá irú AI tí mo lè máa rí yẹn ẹ ní rí bẹ́ẹ̀. Títorí pé ẹ ti sanwó fún ẹ ti subscribe pé ẹ fẹ́ máa lò ó. Wọ́n á allow yín kẹ́ máa lò ó tí ò ní show pé ẹ create ẹ̀ by AI. Bẹ́ẹ̀ni tí ó bá ń wò ó ló yẹ kó wá farabalẹ̀ pé okay kí ni purpose fídíò yìí. Ẹ jẹ́ kí n burst bubble yín lórí nǹkan kan. If somebody is telling you that at Trump's acceptance speech pé òun win the election, wọ́n wá sọ fún yín pé on that day when he was making his acceptance speech, his acceptance speech, ó wá sọ yín pé àwọn Nigerians òun máa lé wọn lọ àbí àwọn Nigerians òun máa fún gbogbo wọn ní visa Tinubu fún òun ní $8 million. That is blatant lie. Irọ́ ni gbogbo yẹn. On that day ẹ̀yin náà bira yín, will Trump have the time to be talking about such issues? Will Trump be talking about something like that? No, he doesn't have the time for that. Ẹ tó yẹ sẹ́ win election. Ó ń dunnú ni. Ó ń dunnú ni kò ráyè gbogbo yẹn. Tí ò bá wá dá ẹ lójú, why don't you just do your own due diligence? Why don't you go online and search on YouTube or on Google for Trump acceptance speech? Ẹ̀yin ìyá wa tí mo ń sọ lóyìnbó ni pé
gbogbo àwọn fídíò yẹn gbà mí tẹ́ bá ti rí àwọn àpẹẹrẹ kan wà ńbẹ̀ tẹ́ lè rí láti bẹ̀rẹ̀ tí kinní yẹn bá ti bẹ̀rẹ̀ ẹ lè rí kán kọ AI lélẹ̀ tó ń túmọ̀ sí pé artificial intelligence ni wọ́n fi ṣe tó dẹ̀ jẹ́ pé ẹnikẹ́ni tó bá nímọ̀ irú ẹ̀ àbí tó bá nírú àwọn app yẹn ló lè ṣe nǹkan tán ṣe yẹn tẹ́ bá ti rápẹẹrẹ yẹn irú fídíò bẹ́ẹ̀ yẹn gbogbo tẹ́ bá gbọ́ ń bẹ̀ ẹ má gbàgbọ́ pé ẹni tán ló ń sọ̀rọ̀ yẹn pé nǹkan tó ń sọ nìyẹn nítorí pé ohun tán ṣe ni pé wọ́n lọ mú fídíò ẹ̀ nìyẹn wá wọ́n wá kọ nǹkan tán fẹ́ jẹ́ kí ó máa jáde pẹ̀lú ohùn ẹni yẹn wọ́n wá kọ wọ́n wá ní pé kó ṣe òun ló fi gbé e jáde bẹ́ẹ̀ yẹn màá fún yín lápẹẹrẹ màá gbé àwọn nǹkan kan sí nígbà tí n bá ṣe tán tẹ́ máa wò ẹ rí tí Trump ń polówó ìkànnì Dr. Michaela ẹ rí tí Biden ń polówó ìkànnì Dr. Michaela ẹ rí Snoop Dogg olórin Amẹ́ríkà ni tó máa polówó ìkànnì Michael Jackson tó ti kú tí gbogbo á mọ̀ pé ó ti kú Michael Jackson ti kú kí n tó change orúkọ page mi sí Dr. Michaela bẹ́ẹ̀ ẹ máa rí Michael Jackson tó máa polówó page Dr. Michaela mo mọ̀ pé lómii tí ò bá understand tó bá rí a ní Michael Jackson polówó page yẹn but tó bá fara balẹ̀ tó bá think you will understand pé wọ́n create kinní ni because Michael Jackson ti kú kí Dr. Michaela kó tó sọ page ẹ̀ ní Dr. Michaela ọ̀tọ̀ lórúkọ tí page mi ń jẹ́ nígbà tí Michael Jackson wà láyé so báwo ni Michael Jackson ṣe máa polówó Dr. Michaela tí mo ṣẹ̀ṣẹ̀ change orúkọ sí ní bí ọdún mélòó sẹ́yìn tó dẹ̀ ti kú láì mọye ọdún sẹ́yìn so ohun tí mò ń sọ yé wa ara àwọn àpẹẹrẹ àti àwọn nǹkan kọ̀ọ̀kan nìyẹn tó bá wá rú yín lójú tí ò bá tún yé yín wọ́n ń sọ fún yín pé àwọn ọ̀rọ̀ tí Trump sọ lọ́jọ́ tó ń sọ̀rọ̀ lẹ́yìn tán ti sọ pé òun ló wọlé ìdíje ìbò ààrẹ Amẹ́ríkà wọ́n ní nínú ibẹ̀ ló ti sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ bá wá fẹ́ mọ̀ bóyá rọ́ ni bóyá òótọ́ ni ẹ wá bọ́ sórí ìkànnì ẹ̀rọ ayélujára tó ń pè ní Google àbí sórí YouTube tẹ́tí wò mí náà ni ẹ wá tẹ̀ síbẹ̀ pé lọ́jọ́ tí Trump ń sọ̀rọ̀ nípa wípé inú òun dùn òun wọlé o kí ló sọ yóò gbé fídíò yẹn wá fún yín ẹ̀yin fúnra yín ẹ wá farabalẹ̀ ẹ wá gbọ́ gbogbo ohun tí Trump fẹnu ara ẹ̀ sọ ń bẹ̀ ẹ wá ṣàkíyèsí pé nínú gbogbo ohun tó sọ jáde nínú ọ̀rọ̀ tó sọ ńjọ́ yẹn kò síbi tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn ń sọ pé ó sọ wọ̀n òun máa ṣílẹ̀kùnlẹ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà máa wọlé òun máa lé gbogbo àwọn ọmọ Nàìjíríà jáde oríṣiríṣi là ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ iṣẹ́ ọwọ́ àwọn olóṣèlú àtàwọn tó ń gbéṣẹ́ fún ó wà ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ iṣẹ́ ọwọ́ àwọn onínúnibí ni àwọn kẹ́ni má ní èèyàn àwọn afẹ́ ajẹmọ́fẹ́ ayó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ iṣẹ́ ọwọ́ àwọn tí wọ́n kàn fẹ́ create content lórí social media tó máa go viral táwọn fi make owó that don't really care bóyá ohun táwọn ń ṣe yìí o ó máa ní impact kan lórí àwọn èèyàn kan o tó dẹ̀ lè lead to pé káwọn ìyá àgbàlagbà àbáwọn èèyàn kan ní high blood pressure o ìyẹn ò ká wọn ohun tó kà wọ́n ni pé jẹ́ kí n ṣe kinní àwọn èèyàn máa wò ó màá rówó ń bẹ̀ ohun tó kà wọ́n nìyẹn so kí n tó tẹ̀síwájú ẹ jẹ́ kémi àti yín ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo nǹkan kan ẹ jẹ́ kémi àti yín ká wo nǹkan kan. Subscribe, watch, share, and like Dr. Mike Ola Show TV on Facebook, TikTok, and YouTube. Please subscribe, watch, share, and like Dr. Mike Ola Show TV on Facebook, TikTok, and YouTube. ẹ má bínú o. Please subscribe, watch, share, and like Dr. Mike Ola Show TV on Facebook, TikTok, and YouTube. Please subscribe, watch, share, and like Dr. Mike Ola Show TV on Facebook, TikTok, and YouTube. Mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la rí fọ́nrán tí mo dọ̀ra play yẹn lójú ràn yín mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la rí fọ́nrán tẹ́ ẹ wò yẹn
gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, èmi ni mo create ẹ̀, èmi ni mo ṣe. Gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí, mi ò rí wọn rí, wọn ò rí mi rí, mi ò bá wọn sọ̀rọ̀ rí, mi ò gbéṣẹ́ fún wọn, wọn ò gbéṣẹ́ fún mi. Bọ̀ ibi tí ayé lajú dé, ibi tó júlàdé lénìí, ohun tá a lè ṣe, ara ẹ̀ lẹ̀ ń wò yẹn. Irú nǹkan báyìí, òun lẹ rí tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n lọ ṣe, tí wọ́n create, tí wọ́n wá ń sọ pé Trump sọ gbá, ó sọ àwo. Ohun tó prompt mi tí mo fi ń ṣe ohun tí mo ṣe lénìí ni pé mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa àti àwọn bàbá wa tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ò yé wọn, ó dẹ̀ ń kọ wọ́n lóminú. Kódà ọ̀pọ̀lọpọ̀ gan ń bẹ̀rù, inú wọn ò dùn wípé kí ló máa wá ṣẹlẹ̀ sí àwọn ọmọ àwọn. Bẹ́ẹ̀ pé gbogbo èèyàn kọ́ ni pé dandandan kó jẹ́ ọmọ àtinúbí àbí àfabẹ́bí, ó ti yé yín. Àwa kan wà tá láwọn òbí tó jẹ́ pé kì í ṣe àwọn náà bí wa, wọ́n kàn fẹ́ràn wa ni, wọn ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe wá, wọn ò fẹ́ kí nǹkan kan turun ẹyọ kan báyìí lára wa. So fún gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tí ẹ̀ ń bẹ̀rù tóminú ń kọ, mo tún ń sọ fún yín, àwọn fọ́nrán tẹ́ ẹ rí tí wọ́n ń gbé kiri yẹn, iṣẹ́ ọwọ́ àwọn èèyàn ọ̀bàyéjẹ́ àwọn èèyàn kan ni. Iṣẹ́ ọwọ́ àwọn èèyàn kan tí wọn ò ní láárí torí wọn ò pé ni. Iṣẹ́ ọwọ́ àwọn kan tí wọn mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa fi ń wá owó, wípé àwọn nǹkan kan wà béèyàn bá fi wá owó, èèyàn lè fi fa ègún lé orí ara ẹ̀. Iṣẹ́ ọwọ́ wọn ni. Iṣẹ́ ọwọ́ àwọn tó ń ṣiṣẹ́ fólóṣèlú ni. Ẹ rí i pé gbà kan náà wọ́n ń gbé kan kiri tán ní Trump sọ wípé kí àwọn èèyàn kí wọ́n sọ̀pọ́ọ̀tì ìjọba Tinubu. Ó lè jẹ́ èèyàn kan tó jára àwọn olólùfẹ́ olóyè Bọ́lá Ahmed Tinubu ló kàn dárò pé jẹ́ ń ṣe kínní. Ó dẹ̀ ti mọ̀ pé tóun bá ṣe, tóun bá jù síta ń bẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa rí tán máa nígbàgbọ́ náà pé bó ṣe rí nìyẹn, pé Trump sọ bẹ́ẹ̀. Bákan náà lẹ rí kan náà tán ṣe ńgbà kan tán ní Trump sọ pé ká lóun ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun ò mọ̀ tí gbogbo àwọn èèyàn tán ń pariwo yẹn mẹ́wọ̀n ni. Trump never said that. Trump ò sọ bẹ́ẹ̀. Níbo ni Trump ti ráyè tó jẹ́ pọ́rọ̀ Nàìjíríà ló máa gbé lórí káàkiri? Ẹ jẹ́ kí n tún wá sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wá láti Áfíríkà tí wọ́n ń ṣe ọmọ Nàìjíríà, wọn ò fẹ́ràn Nàìjíríà. So gbogbo opportunity, gbogbo àǹfààní tán bá rí báyìí láti ṣe nǹkan, láti bà Nàìjíríà lórúkọ jẹ́ àbí láti máa dragi Nàìjíríà, òun náà máa lò, náà máa ṣe. Some of these videos are made by people from some other African countries, just in order to drag Nigerians, because they want everybody to see us pé àwa ni ọ̀daràn tó wà l'Áfíríkà, àwa là dá, àwa lẹ́ everybody ń wá kiri. But reverse is the case. It's the other way round. It's the other way round. Nínú gbogbo wọn, àwa la ṣì dáa jù. Àwa la ṣì dáa jù. Ẹ gbàgbé bó ṣe jẹ́. Níwọ̀n bá wà tó jẹ́ pé ìlú yẹn ò tí ì pín, Nàìjíríà náà sì ń pe gbogbo wa àríbísá sí àríbísá lọ. When you talk about those of us from Africa in this country today, that is why every now and then the name you will always hear is Nigeria, Nigeria. Even some of them that are not Nigerians, when they commit crime, they claim to be Nigerians. That is why it's always going to be your name. Now, am I saying Nigerians are not committing crime? No, they are. A lot of them are. A lot of them, the stupid ones, they are. Because I will never deny the fact that they are. And we know they are. But you see, when you talk about percentage, the percentage of the people committing crimes among Nigerians are not even up to 5% of us. But the reason why the noise is so much on that is it's a lot of attacks coming from different angles. It's a lot of attacks. And why this attack? Is because of jealousy. It's because of jealousy. The jealousy is coming from the fact that a lot of people know that you don't stand for any nonsense. Let me give you a typical example.
Not quite long ago, I was at work and there was this guy. When we talk about rank, he's above me, right? Because he's a superintendent. This guy is a superintendent. So I was standing and talking with my other Yoruba Nigerian brother that we work together. And my own superintendent, my boss, was standing beside me. And we were talking, we were laughing. Because we just did something. We just achieved something that all of them have been running around and they couldn't fix, they couldn't figure out. But here comes this boy from the jungle with his other brother. And we just went out there, you know, finito, done. It's up and running. Everything is fine. So everybody was happy. My boss was happy. And we were talking, we were laughing. And this other guy, who happens to be the same level with my boss, just walk up. And he looked at us and he smiled. You know, we thought, you know, he's trying to be friendly, right? The next thing that came out of his mouth was, oh, you know, Nigerians, they are smart. Everybody said they are smart, and I know they are smart. But most of them are smart in a criminal way, honestly speaking. That was what he said. Now look at it. At our own happy moment, when we were being recognized by our boss, when we were happy there and we were discussing something and we were talking about what is the next task, what is the next project that you want to give to us, this man walked up and he was trying to put us under the bus. He was trying to demean us. He was trying to ridicule us by saying, we know you guys are smart, but most of you are criminals. Now, you all know me. I don't go down without a fight. I don't. I'd never go down without a fight. I don't care who you are. My own main thing is I will make sure I'm not at fault, but I will fight back. I don't care what comes after that. So as soon as he said that, I said, wait a minute, calm down. And I told him, verbatim, I said, let me educate you. That was the way I put it. Let me educate you because you are missing something right here. I said, okay, do you know me? He said, yes. I work here. He said, yes. We work together. He said, yes. Am I a criminal? He said, no, not you. I said, okay, fine. I said, I'm not disputing the fact that there are a lot of, because he actually went as far as saying, especially here in Atlanta. He said, especially here in Atlanta, most of them are smart, but in a criminal way. So I now went the same route. I said, okay, let me school you a little bit. You just confirmed that you know me. So I asked him, I said, do you think I'm smart? He said, oh, yeah, you guys are smart. I said, okay, so for as long as you have known me, and you have known me to be smart, why are you not talking about me and this other guy? But you are talking about the other people that you say you knew here in Atlanta that you believe are Nigerians and they are smart in a criminal way. And that is what you want to bring up in this discussion. But those people are not here now. They don't work here. I don't know the people you are talking about. So in order for him to understand that, I also know how to ridicule and put people down in a smart way. Because now, you know, he is the aggressor now. He is the one that came with that, right? And I need to let him know I'm not one of those that you will come and talk to and try to scare them to whereby they cannot talk anymore or they can't do what they know how to do best. So I gave it back to him. I said, if all you can talk about and all you can say about Nigerians are the criminally minded, smart ones in Atlanta, then it means those are the type of people you are rolling with.
It means those are the type of people that you are associating yourself with. Because if you are working here with me, but you are not talking about me, and you just confirm me that I'm smart too, and you said I'm not a criminal, but you are not using me as a yardstick. You are not using other people that don't work with you, that you probably didn't even know or you've never seen. But because you had some people talking about it, now you want to bring it in here so that you can put me down and ridicule me and make me feel inferior. So I put it back to him. I said, if you're talking about people that are criminally minded in Atlanta, and you said all the ones you knew, all the Nigerians you knew, then it means you're rolling with criminals too. You know, everybody there look at each other's face. He couldn't say nothing else. He walked away because he was mad, but he can't do nothing because he started it. I gave it back to him. And I gave it back to him in a way where I'm not committing a crime. I'm only responding to what he said. And that's where we are. That's what we are dealing with on everyday basis. Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, orúkọ tá a gbé lórí yẹn. Wọ́n ti bastardize orúkọ yẹn. Wọ́n ti bà orúkọ yẹn jẹ́ débi pé bó bá dé airport gan, the moment wọ́n bá ti rí passport Nàìjíríà lọ́wọ́ ẹ̀, problem ti wà. Mi ò fẹ́ mọ̀ ìlú tó ń lọ tó mú passport yẹn dání. Common India ń bẹ̀ yẹn nílẹ̀ lẹ́ńbẹ̀ yẹn. Tó bá ń lọ bẹ̀ tó bá mú passport Nàìjíríà. You are going to encounter issues. Ìwọ wá jẹ́ kó jẹ́ pọ́lọ́n ti bẹ́ẹ̀ ṣe ó jọmọ Nàìjíríà but bóyá ò ń gbé UK àbó ń gbé America ó ti wá dọmọ onílùú ó ti wá ní passport ìlú yẹn lọ́wọ́ or Canada. Ìwọ mú passport other country jáde kó wo bọ́n ṣe máa treat ẹ yàtọ̀ sí bọ́n ṣe máa treat ẹ tó bá mú passport Nàìjíríà dání. Ohun tó fa gbogbo ọ̀pọ̀lọpọ̀ kínní ni pé ọ̀tá pọ̀ because wọ́n nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa pé a nígbéraga wípé a máa ń ṣègbéraga sáwọn. So they are now coming from a point wípé a máa máa ridicule wọn, a máa máa bà orúkọ wọn jẹ́. Ara ẹ̀ náà lẹ ṣì rí tó ń lọ lórí social media yẹn. Ẹ wò wọ́n ṣe títí débi pé ẹ wo bọ́ọ̀lù African Cup of Nations tán gbá lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ wo irú treatment tí àwọn kíná náà wọ́n ń jẹ́ ń bẹ̀ yẹn lásán. Kí lorúkọ country tí gbogbo ọmọ lọ ń ságbà kọjá láti lọ sí Europe? Libya. Ẹ wo irú maltreatment tán fún àwọn players wa. Ẹ wo nǹkan tán fojú wọn rí. Kí lẹ rò pé ó fà á? Kí lẹ rò pé ó jẹ́ kó máa possible fún wọn? Nígbà tán ti mọ̀ pé àwọn tán náà ń ṣèjọba lé wa lórí, àwọn èèyàn rándanràndan, àwọn tí ò gbádùn, tí ò nìkan ṣe ni. They believe whatever anybody does to any Nigerian anywhere, they can get away with it. Ẹ rántí gba COVID. Ẹ wo nǹkan tán fojú àwọn èèyàn wa rí ní China. Wọ́n lọ lé gbogbo wọn kúrò ní hotel. Ìwọ tó ń jàjà pé Igbo superior ju Yorùbá lọ. Fúlàní kìnìkan ló ní ilẹ̀ jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀. Níjọ́ yẹn ní China ńgbà tán da gbogbo wọn sójú títì wọ́n máa separate wọn pé Igbo lélẹ́yìí Yorùbá lélẹ́yìí Haúsá lélẹ́yìí. Gbogbo Nigerians tó wà lótẹ̀ náà dà sójú títì. Wọ́n láwọn ló kó COVID wá. Ẹ jọ̀ọ́ ṣé mi àti yín ṣe àmọ́ ibi tí COVID ti bẹ̀rẹ̀? Àbí ṣé àláwọn fọ́nrán yẹn ṣàmọ́ ibi tó ti bẹ̀rẹ̀? But you see, this is what you will encounter when you don't have a good government. This is what you will encounter. Ohun tó máa ṣẹlẹ̀ ní when you don't have good government. Now, ṣé wọ́n lè ní good government ní Nàìjíríà? Ẹ gbàgbé bó ṣe jẹ́ mo ti sọ fún wa. Wọ́n lè ní láíláí kò possible. Kò jọ ohun tí ò jọ ni, tí ò jọra wọn, ohun tí ò lè ṣẹlẹ̀ ni. Tí nǹkan bá ń sọ fún yín pé ó lè ṣẹlẹ̀, wọ́n lè ní. Ẹnìyẹn ò nà tán kò sọ fún yín. And that's why you will see most of them tí wọ́n máa ń jáde tán máa wá ń bú wọn pé lágbájá tó lóun ni president àbí kìíní kan báyìí ló ṣe rí, wọn lè ṣe gbá wọn lè ṣàwo. But as soon as they dangle the carrot in front of them tán ni ó yá ìwọ náà wá darapọ̀ mọ́ wa wá gbà, wọ́n máa yí ẹnu padà ń sìn àwọn èèyàn bíi FFK Fẹ́mi Fani Káyọ̀dé. I saw one of them recently mo ń bọ̀ wá ṣe fídíò lórí yẹn náà.
Daniel Bualia or whatever he calls himself. They said he's now a spokesperson for Tinubu. Go and listen to everything this guy said before he was appointed. He used to be a member of that party, APC. He left them and joined PDP, and he went with Atiku. Go and listen to everything this man said about 7-8 months ago. The same man is now sitting down praising Tinubu. And somebody was interviewing him and asking him, ìyá mi Ọmọlára Ògúndáre, bẹ́ẹ̀ ni, mo rí kọ́mẹ́ǹtì yín o, yes, mo ń kà á. Bẹ́ẹ̀ ni, ẹ wo incident yẹn, ẹ wo bọ́n ṣe treat àwọn èèyàn wa. Mo ṣe fídíò kan nígbà yẹn, mo sọ̀rọ̀ kan. Because there was this man that came from the Nigerian embassy in China that came to those guys' rescue to challenge ọ̀gbẹ́ni China tó lé wọn jáde ní hòtẹ́ẹ̀lì yẹn. Máa yẹn ó wá, ó challenge pé ẹ̀tọ́ wo ló ní láti máa lé àwọn ọmọ Nàìjíríà jáde kúrò ní hòtẹ́ẹ̀lì tí wọ́n sanwó fún. Ẹ̀tọ́ wo ló ní láti máa allege pé àwọn ni wọ́n kó COVID wá, pé gbogbo wa mọ ibi tí COVID ti wá. Gbogbo alárí fọ́nrán yẹn tí bọ̀bọ̀ Chinese yẹn sọ fún pé ìwọ ń bá òun jiyàn. Ṣé o fẹ́ popular ni? O máa wà very popular very soon. Mo sọ ọjọ́ yẹn, mo sọ fáwọn èèyàn, mo ní kò sí nǹkan méjì tó mú ọ̀gbẹ́ni yẹn máa bá èèyàn wa yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ju pé ó ti mọ̀ pé gbà tó ń bá sọ fáwọn ọ̀gá òun báyìí tó bá máa fi pe àwọn ọ̀gá ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn ní Nàìjíríà, wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbaṣọ lọ́rùn ẹ̀. Tí wọ́n bá ní kán lọ sọ sẹ́wọ̀n kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Òun ló ṣe gbóyà ó ń fìyà jẹ ọmọ Nàìjíríà, èèyàn tó wá láti consulate. At least we have what they call diplomatic immunity. There should be respect for everybody representing a certain country on another country in another country. But there was no respect whatsoever for that man that day. Ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn gan, Chinese tó ń bá representative tó wá láti Nigerian consulate sọ̀rọ̀ gan, bóyá tá a bá wo rank tá a bá wo post wọn gan, kò í ṣe ẹni tó lè kó bàtà ẹsẹ̀ ẹni tó ń represent Nigerian consulate. But ó ní God láti máa sọ fún gbọ́gbọ́n yẹn pé ó fẹ́ gbajúmọ̀ àbí ó máa gbajúmọ̀ nísìnyí. Because ó ti mọ̀ pé ti fún lọ́rùn làwọn èèyàn wa. Ó mọ̀ pé gbà táwọn bá máa pè wọ́n lẹ́sìn, wọ́n á sọ pé ẹgbàṣẹ́ lọ́wọ́ ẹgbàṣọ lọ́rùn ẹ̀, ẹgbà padà sílé. Òun ló jẹ́ kó lè máa sọ bẹ́ẹ̀ yẹn. Mo ń lọ síbẹ̀ yẹn, mo dẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀ nítorí pé ṣẹ́rí táwa kan bá dúró tá a bá ń sọ pé ẹ gbàgbé páwọn kan fẹ́ tún Nàìjíríà ṣe. Torí mo ti ráwọn wòlíì, ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá jẹ́ Christian tẹ́ bá gbọ́ mi tí mo máa ń pe gbólóhùn yìí. Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bepo. Mo ti ráwọn wèrè kan tó ń pera wọn ní wòlíì, àwọn wòlíì irọ́ tí wọ́n ń sọ prediction ọ̀rọ̀ tán ní Nàìjíríà máa dáa. Mo ti rí wèrè kan tó ń sọ pé next year 2025 ọmọ ọba ìlú Ọ̀wọ̀ kan ń bọ̀, òní ò wá jẹ president torí tiẹ̀ ní gbogbo nǹkan ṣe rí báyìí, tó bá ti di president Nàìjíríà máa dáa. Àwọn wèrè. The same person yẹn olólùwọ̀n ríran tó sọ̀rọ̀ tó ní Tinubu ò lè wọlé o. Ó ní tí Tinubu bá wọlé òun máa padà sídìí Ifá, òun á lọ ṣẹ́fá. Tinubu wọlé tán wèrè ò lọ ṣẹ́fá o, nǹkan míì ló jáde tuntun wá sọ. Nǹkan míì ló jáde tuntun wá sọ. The same person is now telling people pé kán má worry. Ọlọ́run ti sọ fóun ọmọ ọba ìlú Ọ̀wọ̀ yẹn next year. Ó sọ̀rọ̀ yẹn débi pé ó láwọn ológun máa gbàjọba. Ó lólógun máa gbàjọba lọ́wọ́ Tinubu. Ó ní tó bá ti wá gbàjọba yẹn, ó láwọn náà máa wá pe ọmọ ọba ìlú Ọ̀wọ̀ yẹn kó máa bọ̀. Àwọn náà máa wá ṣe yóò wá bọ́ sípò. Ó ní tó bá ti bọ́ sípò báyìí ó ti tán nìyẹn, ó ti dá nìyẹn. And I was surprised nígbà tí mo gbọ́ the same person tó mẹ́nu lọ bí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Ọ̀rọ̀ tí gbogbo èèyàn ti sọ tó ti kú tó ti rùn tí ò sẹ́ni tó sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. Àwọn tán náà wọ́n ń bínú pé ta lọ́lọ́run ya Kùránì gan, everybody has moved on, right? Àwọn tún bring it up, òun tún ń gégùn, kò ń ṣe ta lọ́lọ́run ló ń gégùn lé lórí o. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo ègún tó gélé ọmọ ọlọ́mọ lórí yẹn, mo ṣe ládùúrà Elédùmarè á bá mi rẹ́ kúrò lórí ọmọ yẹn. Ó ń gégùn lé ọmọ ọlọ́mọ lórí. Ṣé àwọn tí wọ́n ní Kùránì
tí wọ́n mọ̀ pé kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ kò dẹ̀ sí nǹkan kan tó máa sọmọ yẹn tán fọgbọ́n gbé tán lọ fìyà jẹ ṣé wọn mọ̀ kan tó dọ́gbọ́n kan tó gbé ìgbà tí bàbá tó pe rẹ̀ ní wòlíì máa sọ̀rọ̀ ńkọ́ ó ń gégùn lé rẹ̀ ó lóun ń gégùn lọ́mọ ọlọ́mọ ó láwọn nǹkan kan máa ṣẹlẹ̀ sọ́mọ ọlọ́mọ tọ́mọ yẹn bá gbọ́ nísìn tó bá jáde tó bá bẹ̀rẹ̀ sí dráàgì bàbá yẹn tuurutu tó bẹ̀rẹ̀ tún fa wàhálà wọn ló tún dé pé ó ń fa wàhálà wọn ló tún dé ó ń fa wàhálà ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní mọ̀ pé bàbá yẹn ló ṣe nǹkan tí ò dáa èwo ń tiẹ̀ ṣebí wòlíì ló pe rẹ̀ ṣebí wòlíì ló pe rẹ̀ kí ló kan tiẹ̀ wọ́n ń jà àrùn lẹ́ẹ̀kejì sókè ẹni ó bẹ̀rẹ̀ sí gégùn lé ọmọ ọlọ́mọ ó ní toró fa kùránì ya ó ní ìwé mímọ́ ni ó ní gbogbo ẹni tó bá ti fa kùránì àti báìbù ya ìwé mímọ́ ṣàtòjú ọ̀run ló ti sọ̀kalẹ̀ wá ni because we kept asking you guys these things there are some things that doesn't add up that doesn't make sense some people wrote these books yes you can call them holy ṣé mi máa ya kùránì ṣé mo máa ya bíbélì no mi ò lè ṣe but does that mean if somebody else does that I should be mad or I should be cursing them out no tó bá jẹ́ pé ègún kankan wà tó máa jà wọ́n ẹ jẹ́ kó jà wọ́n ẹ má sin ahọ́n ẹ má fi àṣẹ sọ̀rọ̀ burúkú sínú ayé àwọn ọmọ ọlọ́mọ ìyá kan ló bí wọn bàbá kan ló bí wọn àwọn ọmọ tẹ́ ń ṣépè lé yẹn tẹ́ ń gégùn lé torí I don't trust most of these people that come out and do and say this stuff ó ní mo ṣe máa ń ṣe ládùúà lọ́pọ̀lọpọ̀ ìgbà ni mo ṣe máa ń sọ ńgbà gbogbo pé gbogbo ẹnikẹ́ni tó bá gbọ́gbọ́n pé ká sin ahọ́n tó gbọ́gbọ́n pé ká lo gankan náà àṣírí àwọn baba ńlá baba wa ká wá máa dọ́gbọ́n fi ṣépè àbí ká máa fi gégùn àbí ká máa fi ṣe nǹkan ká wá máa parọ́ pé ọlọ́run nu kùránì àbí ọlọ́run nu báíbù la pè tá a fi ń ṣe wípé kí gbogbo nǹkan tí wọ́n ti jẹ tán ti mu omi ilẹ̀ Yorùbá ata ilẹ̀ Yorùbá epo ilẹ̀ Yorùbá tán ti jẹ àtàwọn nǹkan àṣírí ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣàmúlò ẹ̀ yẹn wípé kó máa ṣiṣẹ́ tó máa lòdì sí ìṣẹ̀dá wọn káṣe ọ̀run sì máa gùn nítorí pé kí ni ẹ lè máa wá dẹ́rù ba àwọn èèyàn pé káwọn èèyàn má lè sọ̀rọ̀ ẹ lè máa dẹ́rù ba àwọn èèyàn pé ká má lè gbára wọn lẹ́nu oko ẹrú tẹ́ fẹ́ máa kó wọn sí ẹ lè lọ máa gang up lẹ́yìn kẹ́ máa dọ́gbọ́n bẹ́ẹ̀ ṣe máa gáàgà àwọn èèyàn yálà pẹ̀lú ẹ̀sìn àbí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yín èmi nígbàgbọ́ wípé torí ọmọ Yorùbá ni gbogbo wa ilẹ̀ Yorùbá náà ti bí wa o ò lè lọ sí ẹnu kó o sí ahọ́n kó wá jáde kó wá máa gégùn sínú ayé èèyàn kẹ́ wá máa pretend fún wa kẹ́ máa lójíṣẹ́ Ọlọ́run nìyẹn Ọlọ́run ló rán yín Ọlọ́run tèmi nígbàgbọ́ nú ẹ̀ Elédùmarè tèmi mọ̀ mo ní ìgbàgbọ́ pé kò rán ẹnikẹ́ni pé kó máa gégùn fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé lóòótọ́ àwọn ègún kan wà nínú ìwé yẹn tẹ́nìyẹn dẹ̀ yá tó dẹ̀ máa ṣẹlẹ̀ sí you don't have to come out and say it ẹ̀yin ò ní ìdí láti wá máa sọ fún wa the fact pé ẹ jáde ẹnu yín ló ti ń jáde yẹn bàbá ẹ̀yin lẹ̀ ń gégùn fọmọ ọlọ́mọ tó bá jẹ́ bí mo ṣe sọ yẹn ló jẹ́ o tó bá jẹ́ pẹ́yìn lẹ̀ mọ̀ọ́mọ̀ tẹ́ ń fẹnu yín ahọ́n tẹ́ ti sín nǹkan sí tẹ́ ti tọ́ nǹkan lá lẹ fi ń gégùn fáwọn ọmọ ọlọ́mọ Elédùmarè á bá wa dá padà sínú ilé yín Elédùmarè á bá wa dá padà lé yín lórí ó sì ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ nítorí pé ẹ lè halẹ̀ mẹ́nì kankan nu wa mọ́ no you are not going to do that and get away Elédùmarè tó wá gbé àwa náà dìde tó ró wa lágbára pé ká máa ṣe ohun tá à ń ṣe yìí kò ní gbà fún yín kò ní fún yín láàyè tẹ́ fi turu nǹkan lára wa èyíkéyìí inú yín tó bá gbìyànjú pé òun fẹ́ ṣe ohunkóhun lágídí Elédùmarè á bá wa gbẹ̀mí lẹ́nu ẹ̀ gbogbo ẹni tó bá ní ká kú aṣáwájú wa kú ẹni tó bá lóun fẹ́ fi àìsàn kankan rò kankan nínú wa àìsàn náà Elédùmarè á bá wa dá padà sórí ẹ̀ á dá padà sínú ìdílé ẹ̀ nítorí pé àárò bí sẹ́nì kankan nu yín ẹ̀tọ́ tiwa là ń béèrè ẹ̀tọ́ tiwa là ń jà fún ẹ̀tọ́ titiwa là ń béèrè ẹ̀tọ́ titiwa là ń jà fún báyé wa ṣe máa dá là ń sáré ẹ̀ ohun tí Elédùmarè tó rán wa wálé ayé pé ká wá ṣe òun làwa náà ń gbìyànjú àti ṣe
ohun tí Elédùmarè bá rẹ́yìn wálé ayé pé kẹ́ wá ṣe ẹ máa ṣe tiyín ẹ fi wálẹ̀ ẹja máa ṣe tiwa ẹ má halẹ̀ mọ́ wa mọ́ ẹ má dẹ̀ dọ́gbọ́n gégùn lé kankan nu wa mọ́. nítorí pé èmi ń rí ṣóò yẹn àti ọ̀rọ̀ yẹn bí ìgbà tó yẹ pé ẹ mọ̀ọ́mọ̀ dọ́gbọ́n fi àṣẹ sẹ́nu wá máa sọ̀rọ̀ burúkú sínú ayé ọmọ ọlọ́mọ ni. I don't see any reason for everything you did in that video talking about that boy Talolong and saying those things. Elédùmarè á wá bá wa ṣe kí ni á bá wa rí gbogbo ègún yẹn á dá padà sọ́dọ̀ ẹni tó gégùn. Tó bá jẹ́ lóòótọ́ ohun tó ṣe ìjìyà wà fún ẹnu yín kọ́ la ti fẹ́ gbọ́ ẹ̀yin kọ́ lẹ máa wá sọ fún wa. Gbogbo àdọ́gbọ́n máa wá ṣépè fún yàn yẹn kẹ́ ní ẹ̀ ń ṣèkìlọ̀ àbẹ́ ń ṣe nígbà lọ́wọ́ yín mọ́ tẹ́ ẹ bá ti ṣe a máa dá padà sórí yín ni. Elédùmarè á dẹ̀ máa bá wa fàṣẹ sí á dẹ̀ máa rí bẹ́ẹ̀ àṣẹ ọ̀run á dẹ̀ máa gùn bí ó dẹ̀ ṣe rí nìyẹn. Nítorí scare tactics ni gbogbo ẹ̀. You are just trying to scare everybody away to keep quiet. Ẹ ti rí pé jẹ mùmú tajá tẹran ti tán fún yín. Ṣé bí gbogbo nǹkan ṣe rí tẹ́bí ń pa gbogbo èèyàn tí gbogbo èèyàn ń sá kiri? Ṣó ìyẹn lẹ́yìn ń fẹ́ lẹ́fẹ́ kó máa continue? Ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ pé kínní kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe sí. Even àwọn tá ń pariwo tẹ́lẹ̀ tán sọ pé Tinubu máa ṣe kínní kan, everybody is now saying pé àròpó lè ṣe ni kò lè ṣe. Ìgbà yẹn lẹ́yìn kan tún ti lọ ń kóra yín jọ lẹ tún ti lọ ń gang up lẹ tún ti lẹ́nìkan lọ́lọ́run sọ fún yín pé òun ló máa ṣe kinní kan imagine tí ò bá jẹ́ ìlú tó rí randanrandan náà èèyàn kan ń jáde ó ń sọ pé àwọn sójà máa gbàjọba wọn dẹ̀ tí lọ gbé kán béèrè question lọ́wọ́ ẹ̀ pé ńbo ló ti rí báwo ló ṣe jẹ́ ẹ̀yin wo lẹ̀ ń ṣe plan yẹn ẹ mọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta náà à ń sọ̀rọ̀ olóògbé ọ̀gá ológun lágbájá tó ṣaláìsí à ń sọ pé gbogbo ẹ̀ ó wọnú ara wọn ó nídìí ó láwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ gbogbo ẹ̀dẹ̀ ló nídìí tó ní mínì à ń sọ fúnra wa. So ẹ má bínú ẹ mọ̀ pé bí àkókò ilé ni mi ò kí ń jáde tẹ́lẹ̀ so màá máa gbìyànjú àti round up program torí pé mo ní meeting kan pàtàkì tí mo fẹ́ ṣe ohun tí mo torí ẹ̀ jáde ó ní ọ̀rọ̀ tí bàbá yẹn sọ àti ègún tó ń gbélé ọmọ ọlọ́mọ lórí àti gbogbo ẹnikẹ́ni nínú wọn yálà ẹ ṣe ní kọ̀kọ̀ ni ẹ ṣe ní gbangba gbogbo ibi tó wù kẹ́ ti máa ṣe gbogbo yín pátápátá tó jẹ́ pé wọ́n lóyún yín wọ́n bí yín wọ́n da ẹ̀jẹ̀ lé yín lórí àbẹ́yìí tí wọ́n bí jáde lábẹ́ obìnrin nínú yín tán fi ṣe abẹ gbé jáde àbẹ́yìí tí wọ́n lọ gbé oyún ẹ̀kọ́ sínú igi tí wọ́n padà gbé jáde tó bá fi ohunkóhun ba ẹnu tó bá ṣépè fún kankan nu wa nínú yín Elédùmarè á máa bá wa ré gbogbo ègún yẹn á máa dá padà sí yín lórí tìrantìran. It's high time you all get to understand you don't have the monopoly of anything. We are all created equal before God. We are all created equal before God. And none of you will threaten us. You will allow us be. You've lived your life. Allow us to live our life. We know what is right and we know what is good for us. We are asking for our right. Kò sí kankan nu wa tó wá sílé kankan nu yín wá yọ yín lẹ́nu. Àdẹ̀wá lé yín wá tọrọ jẹ. Àdẹ̀wá disturb yín. We are just asking you, live and let's live. Ẹ ṣe ti yín, ẹ jẹ́ ká ṣe tiwa. Preach your own gospel the way you know it. Fight for what you believe in. But don't come out here and lay curse on any of us. If you do, láṣẹ Èdùmàrè, ọba tó lọ́jọ́ òní, ọba tó jẹ́ pé gbà tó ń dá ìkọ̀kan nínú wa kò sí kankan nínú yín níbẹ̀. A máa bá wa rí padà, a máa gbélé yín lórí tìrantìran àtàrà ọmọdọ́mọ yín ni. Àṣẹ ọ̀run sì ti gùn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má bínú. Ibí ni màá máa fàdà gba ètò tọ̀sán yìí tí màá máa fi rọ̀ sí. Ẹ má gbàgbé èmi ọmọ yín àbúrò yín ni. Dr. Mike Ọlá Egunjẹmí. Ifágúgú yín kan báyìí. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí oríkì tèmi, èmi a máa sọ fún yín, èmi lọ́mọ wọn lódò ọwá, ọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ afẹnu gbégbá ẹbọ. Èmi lọ́mọ òjíwìjíwì fọwọ́ bẹ́gún tẹ́lẹ̀. Mo ń kí gbogbo wa wípé a tún pàdé láìpẹ́ láì jìnà. Láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé, ẹ bá mi love kẹ́ like, ẹ share, ẹ dẹ̀ subscribe.
Mo mọ̀ pé ìyá mi àǹtí mi ìyáàfin Fúnkẹ́ Ìyálájé Global mo mọ̀ pé wọ́n máa tó jáde láìpẹ́ yìí àwọn àti bàbá mi Abíọ́dún Òjó Dr. Abíọ́dún Òjó wọ́n máa ṣètò láìpẹ́ yìí ẹ má bínú nígbà tán bá jáde tán bá ń ṣètò náà inú mi á dùn tẹ́ bá lè bá mi darapọ̀ mọ́ wọn lórí ìkànnì ìyáàfin Dr. Fúnkẹ́ Ìyálájé Global àwọn àti bàbá mi Dr. Abíọ́dún Òjó wọ́n á jọ máa ṣètò láìpẹ́ yìí bóyá bíi wákàtí kan sísìn inú mi á dùn tẹ́ bá lè bá mi darapọ̀ mọ́ wọn ìwọ tó o bá tí darapọ̀ mọ́ wa lórí ìkànnì Dr. Michael Show TV ẹ jọ̀ọ́ ẹ bá mi lọ síbẹ̀ ẹ bá mi subscribe a ní membership náà ẹ̀yin tó bá wù tẹ́ fẹ́ join membership wa owó péréte ni ẹni tó bá wù ní o kò ṣe tipá kì í ṣe dandan ẹ lè darapọ̀ mọ́ wa bákan náà ẹ bá mi ṣe bẹ́ẹ̀ bá ṣe ń ṣe fún mi ẹ bá mi ṣe lórí ìkànnì àǹtí mi ìyáàfin Dr. Fúnkẹ́ Ìyálájé bẹ́ẹ̀ bá ṣe ń ṣe léyìí Elédùmarè á máa bá mi bùkún yín Elédùmarè á bá mi gbé yín sókè abudíntolókun abudíntolọ́sà gbogbo ibi tẹ́ bá ti ń mú gbogbo ohun tí ẹ fi ń ràn wá lọ́wọ́ tẹ́ fi ń tì wá lẹ́yìn àtàdúrà tẹ́ ń ṣe fún wa Elédùmarè á máa bá wa fi púpọ̀ rọ́pò Elédùmarè á máa bá wa súre fẹ́yìn náà kò ṣe dandan kó jẹ́ owó bó bá jádùúrà náà lẹ́yìn náà lè máa fi tì wá lẹ́yìn ẹ máa ṣàdúrà fún wa ńgbà gbogbo Elédùmarè á mú wa gúnlẹ̀ ayọ̀ láṣẹ Èdùmarè títí dìgbà tá a bá pàdé èmi ọmọ yín àbúrò yín Dr. Mike Ọlá Ifágúgù Egunjẹmí ni mò ń kí yín pé káríra láyọ̀ o ká pàdé láyọ̀ láṣẹ Èdùmarè ẹ ṣeun gan ni. Ọ̀kan ló ní ẹ má torí tèmi ké o, àjà ló ní ẹ má torí tèmi ká o. Ìbò fíọ́fíẹ́. Èjìrá bàtàbọ̀ àlọ́kàrà mi, ọba ẹ̀rí o. Sídìí bìrìbùrà tó fọ bí orí o. Àrà káńká lẹ́kàjá ẹ̀ẹ́lì. Jìbùrìbùrìbùrì rí arábàtà wọ́ mi. Àrà kàjá ẹ̀ lọ. Alára ló lọ gbọ́, ajẹ́rọ ló nímọ̀ràn. Ewé oníyèmùyè àwọn ló ní iye tó gún jèrè. Ó jẹ́ wá kèrègbè iye ẹ má má gbé mi níye tèmi. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyin o ní mọ́sáré ọmọ o. Bánjí láńtàjọ jí alamẹ́ríkà ìwà kéré ògòdélé láti ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ nkì ọ́ ní gbèjègbèjọ́ ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awórin tún rírọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára ọmọ onígbò máyàmáyà ṣù
ọmọ onígbó máyàmáyàtọ̀ ọmọ onígbó owó abarajọjọ bí ewé ìgbà ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bùnà ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán bọgbẹ̀dó ẹ̀ta gbórí kege èjì mú kúkúrú dò èyí lá orí ìrìn ó dé kòrò oúnjẹ ọmọ asòkú bíi lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ tó rákàndá ni ó tí o ṣe ta lò àpátápára o ilé ọkùnrin ogun o ìwà rírè ìwà ìbárè mú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà kó gbọmọ dànù nínú aláboyún ayé òní ìparè rẹ lọ́wọ́ rẹ o Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkọ ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀ náà tinútinú la fi súré fún ìwọ pẹ́ láyé o.